Ẹ̀gbá mọ́lí ṣàbí akíkanjú nìyí kò sójó lọ́rùn Ẹ̀gbá o. Ẹ̀gbá mọ́lí ṣàbí agbóngbò àkàlà. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ irin jogún ọlá àrídìí ògo lójú ogun. Ọmọ àjọgbẹ̀rú má jọgbẹ̀ bọ́ tó rẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí níyàn. Ẹ̀yin lọ́mọ agbójó lọ́wọ́ ogun. Òru là ń ṣèkà ẹni ṣe lọ́sàn-án nílé parare lọ. Ọ̀sán là á ṣòwò tọ́ ọmọ ẹja tí ń gbénu ibú sóró. Ọmọ àtẹniwíjọ kírun rẹ̀ ọmọ àgbọ̀nlẹ̀ rẹ̀. Ibi mẹ́ta lẹ̀gbá oníbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀gbá lùgbò ni wọ́n ń jẹ́. Ẹ̀gbá ké, Ẹ̀gbá òkè ọ̀nà, Ẹ̀gbá gbàgúrà. Ìyànjẹ àtìrànjẹ ní Lísàbí yóò fẹ́. Ẹ̀gbá pọ́lápọ̀ wọn dé ìlú ńlá. Ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo. Aláké nìyẹn ọmọ agbójó lọ́wọ́ ogun. Ọmọ abataputu ọlọ́rọ̀ ọmọ àjíkọ́ wà lẹ́jọ́ pọ́nù. Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá gbogbo ìgbàkúgbà lẹ́jọ́ Ẹ̀gbá ń járe. Ọmọ Aláké Fọlájagun Ẹ̀gbá Fọlájà ó fètè jà. Ẹ̀gbá onígbàdùn àlùlà Ẹ̀gbá onígbàdùn àlùlò lọ. Ogun òun ọ̀tẹ̀ ló lé wọn kúrò lórílẹ̀. Òpó àdágbá ni wọ́n ń sùn níbẹ̀ lóru fi mọ̀. Ara òpó àdágbá ìmọ̀kùn ló lé bàbá yín dábẹ́ Olúmọ. Kò sókun má kó sọ̀tẹ̀ mọ́. Olùgbàyìn la èèyàn mọ Olúmọ. Ìbọ̀bọ̀ márùn ní bẹ́ẹ̀ nílẹ̀ Ẹ̀gbá lọ́lọ́. Aláké ọba ni ìmọ̀sílẹ̀ ọba ni àgùrá ọba ní í ṣe. Olówó òdúró ọba ni oníbàárà ọba ni ó. Ẹ̀gbá mo ní ká fòrò àwọn bàbá yẹn hàn mí. Ẹni ń gun yẹn lẹ́pẹ́ kí n ro kàkàn mi nìjọ. Mo ṣe bẹ́ẹ̀ kàkà kẹ́ fòrò yẹn hàn mí. Pẹlẹbẹ jílẹ̀ gbélé mi lọ́wọ́. Àṣẹ yúnmuyúnmu lóró ń ké. Nùmùnùmù lóró ń kùn nílé bàbá tó bí yín lọ́mọ. Kí náà ṣe ni mẹ́ka tẹ́yìn òkè ń ṣe lẹ́gbà Aláké. Ó jẹ́ tòmí sẹ́mísẹ́mí. Odògùn bẹ̀lẹ́gbà ilé. Ọ̀sẹ̀ ń gòkè àràfàlẹ̀ yìí ń gòkè Olúmọ. Ọ̀yá yára mo mọ̀. Ọ̀yá yára mo mọ̀. Èmi ò mọ̀ ká máa rojú kókó.